ọmọ táyé lolú Hikmat Adédàmọ́lá Àbíkẹ́ gbéra ńlẹ̀ ó dìde. ọmọ Kẹ́hìndé Ismot Adéọlá tó kẹ́dákùn gbéra ńlẹ̀ ó dìde. oníṣà ní sọjọ́ bí ẹ̀yẹ ẹ̀dùn àgbórígi rétérété. ọ̀kan ni mo ní ń bèjì ló wọlé tọ̀ mí wá dún máa dún àrẹwà lóbìnrin mọ́ jẹ́ mi o. ọmọ Kẹ́hìndé dákun gbéra ńlẹ̀ ó dìde ojúmọ́ ti mọ́. kẹwàá mọ gbọ́ wíríwíri ọ̀rọ̀ lẹ́nu èmi gangan ni. Èjìrẹ́ mo lẹ́kú ọdún o, ẹ̀kú ọdún ẹ̀sìnkú àṣeyẹ ẹ̀ẹ́dún jọ bí o. Èjìrẹ́ ara sòkun ẹ̀ẹ́dún jọ bí ọba ọmọ. wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá tó bí lọ́mọ. ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ òbẹ sílẹ̀ alákìsà. Èjìrẹ́ wá sọ alákìsà àdónígbà aṣọ. ọ̀kan ni mo ní bí o, méjì ló wọlé tọ̀ mí wá. mo ní ẹ̀bùn mi kí n bá ìrẹ́lé, ẹ̀ báyìí ní kí n padà lẹ́yìn ẹ̀yìn gangan. ẹ̀ẹ́dójọ́ bí ọmọ agbórígi rétérété ẹ̀ẹ́rí gangan. èmi ọmọ táyé lolú Àkànní Akewi Agbaye ṣàlóńkì lóní gbèjègbèjọ ni ló wá ń kí lórí mẹ́sàn-án mẹ́wàá o wípé ẹ̀kú ọdún ẹ̀sìnkú àṣeyẹ ni. ọmọ táyé lolú Adédàmọ́lá ọmọ Kẹ́hìndé Adéọlá o. ọmọ ẹ̀dùn tí ń ṣeré oríkì wọ́n lọ nínú ẹni mọ́ bẹ́dùn lọ́mọ. òṣónú kì í bèjì rẹ nílé ayé. Èjìrẹ́ ń bá bí hùn bá jójójó, Èjìrẹ́ ń bá bí hùn bá yọ̀yọ̀yọ̀. Èjìrẹ́ délé ọba tẹ̀rín tẹ̀rín, ó délé ìjòyè tayọ̀tayọ̀. àfínjú àdàbà tí ń jẹun láàrin àṣà. mo pẹ́ ọjọ́ tẹ̀jìrẹ́ délé ayé o. Èjìrẹ́ ò jalè rí, ojú oníhun ni wọ́n ti mọ́ mu. Èjìrẹ́ wòlé olówó kò lọ, Èjìrẹ́ wòlé ọlọ́lá kò yàbẹ̀. ilé alákìsà ló ti ń kí wọn. Èjìrẹ́ wá sọ alákìsà donígbà aṣọ. ó wá sọ alágbèdè ló ń jẹ, ó wá sọ tòṣìdán lọ́rọ̀. ó wá sọ kí ni ó ṣe dolókìkí ọmọ rẹ̀. èlò wá dílé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. Èjìrẹ́ járelé o, ọmọ táyé lolú ọmọ Kẹ́hìndé járelé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. bẹ́ẹ̀ yìí lọ́mọ ewu ní ìwérí o tí mo kàn lọ́nà Èjìgbò ń jọ sí. bébí ewu ló bí yín ló tọ́, mo lẹ́ẹ̀ gbọ́dọ̀ mẹ́mú ọ̀pẹ. ìbáṣe òdìyàn lówó yín dàgbà, mo lẹ́ẹ̀ gbọ́dọ̀ mẹ́mú ògùrọ̀. ìgbà tẹ́ mẹ́mú ọ̀pẹ tẹ́ẹ̀sì mẹ́mú ògùrọ̀. kí ni ìgbàgbọ́ ní kẹ́ mọ́ sí rìn nílẹ̀ bàbá tí wọ́n gbé di yín lọ́mọ sí. bébẹ́ yín lọ́mọ ewu délé o, ọmọ ewu délé ewu dàkìsà. ọmọ adájọ́ jiyàn, ọmọ adájọ́ jọrẹ. bébẹ́ yín lọ́mọ olóṣàbọ̀nù o, ni wọ́n ń kí wọn nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. bẹ́ẹ̀ yín lọ́mọ àtìdíjẹ̀gbín ilé, ọmọ olómi mẹ́ta yàdíwọ̀n nínú ọlá ni wọ́n ń kí wọn nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. ara mẹ́lúmẹ́lú o, aró olúburú sá, aró odò tí ń jòlù pọ́n létí omi. bàbá yín ti nílẹ̀ wọn ò gbàkọ́sù nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. ọmọ táyé lolú mo ló kú ọdún, ọmọ Kẹ́hìndé mo ló sì kú àṣeyẹ ni. ẹ̀yin ò wá ní báwọn fọdún ilé iṣẹ́ àṣemọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba. ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan ríbi kí n látẹ̀kan. ẹ mọ̀ pé Adésínà lèmi jẹ́, Abíbọ́lá ìtara ẹ̀fẹ́. Àkànní Akewi Agbaye lórúkọ tèmi.